àwọn olóṣèlú tó rí wọn pé wọ́n sì wà nínú olóṣèlú Nàìjíríà. Àwọn olóṣèlú tí wọ́n mọ ohun tó ń ṣe wọ́n sì wà nínú olóṣèlú Nàìjíríà o. Nínú gbogbo bó ṣe lè wù kó rí, àwọn olóṣèlú kan wà tó yẹ pé orí wọn pé wọ́n mọ ohun tó ń pè ní politics, wọ́n dẹ̀ mọ ohun tó ń pè ní games nínú politics. Kudos to this Mr. Edward Onoja, right? This man is a very brilliant politician, a very brilliant one. Irú àwọn èèyàn tá a need nínú politics Nàìjíríà lélẹ̀. Àwọn èèyàn tó wà diplomatic, tó wà logical, àwọn èèyàn tó wà reasonable, àwọn èèyàn tí wọ́n wà selfless, tí wọ́n wà selfish, àwọn èèyàn tó yẹ pé wọ́n máa ń sọ òtítọ́ ọ̀rọ̀ irrespective of condition tó bá rí kó jẹyọ. Àwọn olóṣèlú gidi sì wà nínú politics Nàìjíríà. Ẹ má ti lose hope. Nàìjíríà sì máa dá for everybody. Ó kò tẹ̀ jẹ́ wípé President Bola Ahmed Tinubu wọ́n ní láti ṣoore ńlá fún àwọn ọmọ Nàìjíríà. Bí ẹ ṣe take a risk, tí ẹ step on toes àwọn èèyàn ńláńlá tó jẹ́ pé ẹ bí ṣùgbẹ́gbà. You look at the options that are available to Nigerians, and the ADC opposition coalition platform has emerged. Yeah. And they say their major agenda is to get this government out of town. You are trying to be polite. They say their agenda is to remove President Bola Ahmed Tinubu. They've turned politics to personal issues. It's not the governance. Is that not what politics is about? Politics is about policies and issues. So I ask you, even though they are not going to make it, why do you think they will not make it? Will they take out subsidy? Would that be the right policy? Will they reverse back the electricity tariff? Would that be a great policy? Will they unbundle the tax reforms that will kick off in January 2026? Would that be the policy? Is that what they're going to promise Nigerians? They know that those policies were correct. Those were the right things to do. For decades, people have been saying, this is what we need to do. This is what we need to do. But nobody had the balls to get it done. Jagaban, His Excellency President Tinubu came. He got it done. That's what leaders are made of. That's the kind of leaders people want to follow. People who say something, do that thing, damn the political consequences, because politics cannot be what you will do always and leave out governance. Yeah, you but must take the tough decisions sometimes for the good of your people. These tough decisions and some of these policies, you get punished politically for them. If you look at the politics of it and do not do the job of it, you leave your nation, even when you leave office, worse than you met it. But if you have the courage, the boldness to do what you know is right, though it will give you a temporal pain, but in the long run, everybody, Nigerians will be better for it. If you do it like President Tinubu is doing it, then you are the real definition of a great leader. That's what differentiates great leadership from. Àwọn olóṣèlú tó rí wọn pé wọ́n sì wà nínú olóṣèlú Nàìjíríà. Àwọn olóṣèlú tí wọ́n mọ ohun tó ń ṣe wọ́n sì wà nínú olóṣèlú Nàìjíríà o. Nínú gbogbo bó ṣe lè wù kó rí, àwọn olóṣèlú kan wà tó yẹ pé orí wọn pé wọ́n mọ ohun tó ń pè ní politics, wọ́n dẹ̀ mọ ohun tó ń pè ní games nínú politics. Kudos to this Mr. Edward Onoja, right? This man is a very brilliant politician, a very brilliant one. Irú àwọn èèyàn tá a need nínú politics Nàìjíríà lélẹ̀. Àwọn èèyàn tó wà diplomatic, tó wà logical, àwọn èèyàn tó wà reasonable, àwọn èèyàn tí wọ́n wà selfless, tí wọ́n wà selfish, àwọn èèyàn tó yẹ pé wọ́n máa ń sọ òtítọ́ ọ̀rọ̀ irrespective of condition tó bá rí kó jẹyọ. Àwọn olóṣèlú gidi sì wà nínú politics Nàìjíríà. Ẹ má ti lose hope. Nàìjíríà sì máa dá for everybody. Ó kò tẹ̀ jẹ́ wípé President Bola Ahmed Tinubu wọ́n ní láti ṣoore ńlá fún àwọn ọmọ Nàìjíríà. Bí ẹ ṣe take a risk, tí ẹ step on toes àwọn èèyàn ńláńlá
tó jẹ́ pé bẹ́ṣùgbẹ̀gbà rẹ́dì láti welcome gbogbo anything tó bá fẹ́ tẹ̀yìn ẹ̀ yọ tẹ́ fi yọ subsidy kúrò. President Bola Ahmed Tinubu, mo ń gba ẹnu gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n over 200 million, mo ń gba gbogbo ẹnu wa sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́ ẹ declare ẹ̀wọ̀n gbére àti ìdájọ́ ọkú ẹ̀wọ̀n gbére tàbí ìdájọ́ ọkú fún gbogbo olóṣèlú tí ò bá ti wà accountable, tí ò bá ti lè account fún public fund báwo ló ṣe ná, fún gbogbo contractors tó gbaṣẹ́ lọ́dọ̀ olóṣèlú àbí tó gbaṣẹ́ lọ́dọ̀ ìjọba tí ò lè account bó ṣe ná owó yẹn, tó jẹ́ pé story lówó máa ń bá jáde. Ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ tibẹ̀ yẹn mú ọ̀rọ̀ àti máa wá ojútùú sí ìṣòro Nàìjíríà náà. Ẹ kẹ̀tẹ̀ take decision yẹn. Ẹ̀yin ti dàgbà débi pé Ọlọ́run má mú wa bẹ́ẹ̀ jí owó mọ́. Ẹ ti ní ohun tẹ́ fẹ́ jẹ títí dọjọ́ ọkú yín. Ẹ lè lo 70 years sí mọ́ láyé o. 50 gan mo sì dá òtún ẹ̀ sà. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tẹ́ pé tẹ́ bá ṣe títí láyé níjọba Nàìjíríà ní ìlú Nàìjíríà ò ní gbàgbé yín. Ẹ pé gbogbo àwọn aṣòfin, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ sọ pé ẹ ní interest nírú òfin yìí, ẹ sọ pé irú òfin báyìí ẹ ní interest nínú ẹ̀. Ẹ jẹ́ kó yé wọn pé China ta ti ń yá owó, ta jẹ China lówó, irú òfin yìí ni wọ́n ń lò tí wọ́n fi kápá ojú kòkòrò àwọn olóṣèlú. Democratic system of government tí àwọn òyìnbó gbé lé wa lọ́wọ́ ó fi àyè olè jíjà ká máa ba ayé àwọn mẹ̀kúnnù jẹ́, ó ti fílẹ̀ jù sílẹ̀ fáwọn olóṣèlú tí wọ́n bá wà nípò agbára. Ẹ jẹ́ ká wà fúnra wa lo common sense wa tá lè fi tún Nàìjíríà ṣe. Ìjọba Amẹ́ríkà, ìjọba UK, ìjọba Europe wọn ò ní nǹkan kan ṣe láti lè wá bá yín pé kí ló dé tẹ́ fi ṣerú òfin yẹn. Ìlú wa ní independent state, independent country la pè Nàìjíríà. Ṣé ẹ rí pé ó jẹ́ ká announce irú òfin báyìí ní radio station, ní TV station, kẹ́yìn fúnra yín issue statement, speech fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá pé everybody kó wà attentive. Ẹni olóṣèlú tí ò bá ti lè account báwo ló ṣe ná owó aráàlú, ẹ̀wọ̀n gbére ni, kò sí pardon kankan fún, kò sí gọ́fúnà kan àbí president kan tó fẹ́ pardon ẹ̀, tàbí bẹ́ẹ̀ kọ́ ó dẹ̀ lè já sí ikú kán lọ yẹgi fún. Ó depend lórí bí adájọ́ bá ṣe gbé ọ̀rọ̀ ẹ̀ sí. A nídìí òfin yìí Mr. President sir, mi bàbá Bọ́lá Ahmed Tinubu, mo fọlọ́run bá bẹ̀ yín. Òfin yìí tẹ́ bá tún lè ṣe léyìí fún wa, orúkọ yín ò ní parun láyéláyé nínú ìtàn Nàìjíríà o. Ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ President Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kó dọ́dọ̀ Ṣèyí Tinubu, ẹ jẹ́ kó dọ́dọ̀ Madam Olúrẹ̀mí Tinubu àti gbogbo àwọn tí wọ́n làmìlaka nínú òṣèlú. Nǹkan táwọn ọmọ Nàìjíríà fẹ́ lélẹ̀, àwọn hope tẹ́lẹ̀ bá fún wa lélẹ̀ ìtọ́kàn wa fi balẹ̀. Enough is enough pé kẹ̀kẹ́ máa fún wa ní empty promise, kẹ̀kẹ́ máa promise wa pé ìgò bẹ̀tà ọdún wo ló tó fẹ́ dáná. Àwọn nǹkan tẹ́lẹ̀ ṣe fún wa lélẹ̀ yìí nígbà tẹ́ yọ subsidy, àwa tá tọ́ lọ́pọlọ wa pé a mọ̀ pé yes ara hope fún Nàìjíríà nìyẹn. Ẹ tún bá wa ṣe léyìí náà nítorí tọlọ́run, ẹ bá wa ṣe léyìí náà. Ẹ̀yin kẹ̀tẹ́ declare kíní yẹn, ẹ pè wọ́n káwọn aṣòfin sọ́dọ̀fin, kẹ́nìkan má bàá dòfin wá kọ́ dẹ̀ tètè ṣiṣẹ́ lórí ẹ̀ kí wọ́n sọ di òfin. Ẹnikẹ́ni olóṣèlú tó bá kówó ìlú jẹ tí ò dẹ̀ lé àkáǹtì bó ṣe ná owó yẹn, ẹ̀wọ̀n gbére tàbí kan lọ yẹgi fún. Ohun tájájọ́ bá ti faramọ́ nínú méjèèjì, ṣùgbọ́n kan nínú méjèèjì gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí. Ní kíákíá ni tí wọ́n dẹ̀ ní ẹ fi síbẹ̀ pé tí wọ́n gbọ́dọ̀ fífalẹ̀ o láàrin oṣù kan ó pẹ́ jù. Gbogbo ohun tó bá ń dá nínú ẹjọ́ nílé ẹjọ́ kí wọ́n suspend ẹ̀. Tó bá ti gbẹ́jọ́ olóṣèlú wá, ẹjọ́ olóṣèlú yẹn ni kí wọ́n sáré ṣe. Emergency ni kó máa bá wa. Under 1 month 30 days ni kó fi ṣe gbogbo ìgbẹ́jọ́ tó bá fẹ́ ṣe, gbogbo àkáǹtì, gbogbo ìwádìí tó bá fẹ́ ṣe pátápátá under 30 days. Gbogbo wa la mọ̀ pé tó bá ti ń fẹ́ ẹjọ́ ráre
wọ́n ti fẹ́ máa fi àbòsí sí nìyẹn. ìdí nìyẹn tó yẹ pé 30 days is okay. ẹ rí pé tẹ́ bá ṣerú eléyìí àwòrán tẹ́ ń wò yìí ìrọ̀rùn ló máa bá dé fún yín ní 2027. ìrọ̀rùn ló máa bá dé fún gbogbo ẹbí yín àtorúkọ yín nínú Nàìjíríà. gbogbo nǹkan táwọn alátakò fẹ́ máa ṣe wípé àwọn fẹ́ takò yìí excuse me láti gbàjọba mọ́ yín lọ́wọ́. ẹ rí pé gbogbo ọmọ Nàìjíríà pátá ni wọ́n máa finúfídọ̀ dìbò fún yín coming 2027. tẹ́ bá lè ṣe ohun tí mo sọ yìí ẹ share fídíò yìí ẹ jẹ́ kó go viral ẹ like ẹ dẹ̀ follow page yìí ó dàbọ̀.